ṣe Àjàní mo kébì mo sùn yálà mo ta kó pé ní méjì àsọ. Iye òní pàmí láyà mo lè jẹ òkè òní pàmí láyà mo lè gùn. Ǹjẹ́ ìgbà lọ́wọ́ Olódùmarè ọba tó ní máa ń kọ́ mi? Akọ́dá ayé ọba tó dá tiẹ̀ sórí ewé o. Àṣẹ̀dá ọba tó dá tiẹ̀ sílẹ̀ èèpẹ̀. Wá ló kọ́ délé ayé. Olúgbèlé ló kọ́ dẹ̀lú ọ̀run. Àwọn anákọ́kọ́ dá ọdẹ sílẹ̀ níjọ̀hún. Ẹ̀gàn ni wọ́n pa á kiri. Táǹtá ló kọ́ dẹ wọn nílùú Haúsá o. Ògúnjìmí ló kọ́ dẹ wọn tìlú Kire. Ṣàgìlọ́gbẹ́ ló kọ́ dẹ Gbókìlà. Àgùnbẹ́ ló kọ́ dẹ ìlú Ìbàdàn. Towótowó ló kọ́ dẹ ìlú Ìlọrin. Àjàǹkówó dùgbẹ̀dùgbẹ̀ ló kọ́ ẹni tó kọ́kọ́ sọ́dẹ̀ wọ̀yọ́. Ìjà ló ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n jàjà yìí fún ọdún méje, oṣù méje, ọjọ́ méje, ọ̀sán méje àti òru méje. Ìjà yìí ló wá padà wá díjàlá tí gbogbo àwọn oníjàlá tó ń bẹ ní gbogbo àgbáyé wọn padà wá sùn. Àjàní oníjàlá rèé tí fèwì yìí sọ̀gìnì ọ̀rọ̀. Ẹ máa pè mí rẹ lájọ mi àbẹ̀ o. Èmi nìrẹ lájọ mi àbẹ̀ bó bá dàmọ́dún kàríra wa. Èmi rẹ lájọ máa bẹ̀. Èmi rẹ lájọ máa bẹ̀. Ojoojúmọ́ tẹ́ ẹ bá ti wọ́dẹ ẹ máa ṣàpẹ́rẹ́ ọdẹ ni. Ọdẹ ìbáwò sẹ́wòyà bọ́dẹ jẹ nínú igbó. Bọ́dẹ bá pẹran ọdẹ ò ní fún yàn. Àtijọ́ tí mo ti sọ pé wọn ò ní fowó sọ̀gùn mọ́. Lọ́jọ́ tí ẹranko ti pa ọ̀jẹ̀dòkun jẹ ni. Adébíyìngbé ọ̀jẹ̀dòkun ọdẹ tó tọ́dẹ ni. Lọ́jọ́ tí ọdẹ tinú gbódé tọ́pẹ́ ẹranko pa ọ̀jẹ̀dòkun jẹ mo ní irọ́ ni. Lọ́jọ́ tí ọdẹ bọ ẹ̀gàn tọ́pẹ́ ẹranko pa ọ̀jẹ̀dòkun jẹ mo ní irọ́ ni. Èmi ni bí Adébíyìngbé bá dénú gbó ẹ̀tù òní ojúlùmọ̀ rẹ̀ léṣo igi. Bádébíyìngbé bá dé gbó èkùlù òní ojúlùmọ̀ rẹ̀ lọ́kà. Mo ní kú kíní pọdẹ tí a kì í gbọ́ nílé, ikú kíní pọdẹ tí a kì í gbọ́ dẹ̀dẹ̀ mọ̀. Wọ́n pé òótọ́ ní bẹ́ẹ̀ náà ni mo wí ire. Wọ́n pé tí mo bá fẹ́ mọ kú tó pọ̀ jẹ́dòkun, tí mo bá fẹ́ mọ kú tó pọdẹ. Wọ́n ní iṣẹ́ ìyẹn méjì kí n mọ́kà dí kòtò ìyè. Nítorí bí èèyàn bá jorí ìjàpá, àní bí èèyàn bá fi gbà lápọ̀mù mi, omi àmọ́ràn gbọ́ lójú ẹni, kómi ó gbọ́ lójú ẹni kì í ṣèwọ̀. Ṣé ẹ fẹ́ mọ kú tó pọ̀ jẹ́dòkun? Kí n máa lọ ẹgbẹ́ sẹ́tù bá ń gbé lọ́dẹ abẹ́ ní ìgbé lọ́dẹ. Á gbèrò dé. Ẹgbẹ́ èmi náà yá gbé kan gbọ̀n o. Èmi náà yá gbé kan gbọ̀n. Ìyàwó mi bí bèbí. Èmi náà yá gbé kan gbọ̀n o. Ìyàwó mi bí bèbí. Èmi náà yá gbé kan gbọ̀n o. Àjàní akẹ́rù etí bèbí yìí sọ̀jìnrìn ọ̀rọ̀ yá nílé àwọn bàbá tó bí lọ́mọ yá mọ́ láàfin òjò pàṣẹ kẹrin mọ́jọ́ ọmọ Àtìbà níbi tó ti ní kí olówó kó gbowó. Ọ̀yọ́ náà ti ní kí wọ́n fọ́ da kọ́wọ́ rẹ̀ ẹlẹ̀ kó lè dìjà kó lè dá pọn. Kọ́ba aládé Ọ̀yọ́ kó lè rí tiẹ̀ níbẹ̀ ni Ọ̀yọ́ tètè mọ̀ mí. Eléku Àjíbọ̀kè títí méjìlá àti rí kí ọmọ olúkú ewu. Ilá Ọ̀yọ́ ti rí bẹ́ẹ̀ ó kó ikọ̀ Ọ̀yọ́ ti rí owó ẹ̀wù ẹ̀jẹ̀. Ìkọ́ńkọ́sọ ti rí pẹ́kú ìwọ ti rí pẹ́já. Bọ́mọdé Ọ̀yọ́ bí ó bá bàjá jẹun àfi kó ti ré bàbá tó bí lọ́mọ ni. Mo kí onílé mo sì kí àlejò. Ẹ mọ́ mọ́ bínú o. Ẹ mọ́ mọ́ bínú o. Gbogbo ọmọ sẹ́yìn o tí ń bẹ ní àyẹ́jẹ́ sáré lọ́lé àwọn bàbá tó bí lọ́mọ. Ìsẹ́yìn o ọmọ ẹgbẹ́ ni mo kọ. Ọmọ odò àgbàlá kọ́ làlú ìsẹ́yìn já. Ọmọ yẹn tó bulo ó jẹ. Ọkà tó bulo ó jẹ nílé bàbá tó bí lọ́mọ. Nígbà tó dìgbà kọ́kọ́ mo pé wọ́n fò hàn mí. Wọ́n pé ìgbìyànjú lẹ́lẹ́ kí wọ́n kà tó mi dìjọ́jọ́. Mo fi yan lẹ́fẹ́ mo kà ká mi dìjọ́jọ́. Kàkà ká fò hàn mí. Pẹ̀lẹ́bẹ̀ gíná gbélé ńlọ. Nígbà tó di ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo pé wọ́n fò hàn mí lé bàbá ẹ̀ mi. Mo pé ìgbìyànjú lẹ́fẹ́ kí wọ́n kà ká mi dìjọ́jọ́. Mo gbìyànjú lẹ́fẹ́ mo kà ká mi dìjọ́jọ́. Kàkà ká fò hàn mí pẹ̀lẹ́bẹ̀ gíná gbélé ńlọ. Àṣeyàn nàmú lówó ókè o. Ọmọ yùmùyùmù lówó ókù. Ọmọ owó pagi owó pa òpè. Owó pátá dáná gbélé bàbá ẹ̀. Ẹgbẹ́ kọ́lọ́ méjì àṣùwà wa o. Ọlọ́run máa jẹ àṣùwà wa. Ìmú àsìkò ìsúnmù mi ní kọ́lọ́run máa jẹ àṣùwà wa.